lórí ẹ̀dá pàánù sí. Àṣẹ o, ètè ń kọ́ ọmọ àròrò owó yá ẹ̀nà. Àṣẹ o, mbrẹ̀mẹ̀rẹ̀ ká ń bá ọ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ yẹn. Àṣẹ o, ìyẹn mi náà mo sọ̀rọ̀ nà ká ń bá ẹ̀tẹ̀ yẹn. Àṣẹ o, ètè ní ìwé rẹ̀ yà ká ń bá ẹ̀tẹ̀ mọ̀ fún mi. Àṣẹ o, ayẹnẹ ká ẹ̀tẹ̀ yẹn rẹ̀ yẹn mú jóni ọ. Àṣẹ o, ètè má ẹ̀ ti ń pọ̀. Ètè tuwa wò ń bọ̀. O, ètè ìròrò wò kára. Mbrẹ̀ rẹ̀ ká ń bá ọ̀ṣẹ̀ ń sọ̀rọ̀. Ùsọ̀rọ̀ rẹ̀ rí ká ń bọ̀. Àṣẹ o, ùsọ̀rọ̀ mi rí ká ń bẹ̀rẹ̀ bẹ́ẹ̀bi o. Àṣẹ o, ẹ̀yẹnẹ ká kọ́ ń bọ̀ ìrò ń kóró fan. Àṣẹ o, yàrá ti rí mẹ́nu bọ̀ ẹ̀rọ rẹ̀ tẹ̀ yẹn. Àṣẹ o, ètè yẹn ní mú jóni ọkà ó fọ̀ọ́ ìwọ̀ ọ̀ṣì owó. Àṣẹ o, ọkà ó fọ̀ọ́ ń pọ̀ kọ̀ bẹ́ sí owó. Àṣẹ o, iye mú ká ní kó ń náà fò tó tó ayé. Àṣẹ o, ètè yẹn ní mú jóni ọ̀, á tọ́ mẹ́wọ́ pàrọ̀ wà. Abasi ebe ku bɛ ɔsi ɛna mi kpɔ yi otobotoboto o ana ma kpam kpa se ana m nana koro sɔn imu ma na miria atanga ikɔ ana no to bɛ yenu tom ete bɛ mi eto di yɛ sisi mi ki kɔ rɔrɔ ma keke asamfe. Ala yi sɛ wɔ mi yɛ ɛdiwa na mɛ.